ẹ̀yin èèyàn wa nílé mo ní ké tí yín ó má dì sí bó ṣe ń lọ nígbà tá a dé spain lálẹ́ àná lè bí bá dé la fẹ́ jẹun mo bá ní èmi àti sakẹ́ni tí a lọ sí rẹ́sítọ́rántì nísàlẹ̀ ká lọ ọ́dà sakẹ́ni lẹ́kọ́ orí lọ́kàn tí ń ọ́dà fún jẹun èmi dúró lọ́kàn mò ń wò aṣáàdùn sakẹ́ni ṣá lọ ọ́dà fún jẹ tó àwa rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbóúnjẹ kaná wọ́n ṣàfún ní kinní kan pé kó mú dání pé tó bá ti mú kinní yẹn dání pé ká lọ wábì kan ká lọ jókòó sí làbá jókòó àwa la jókòó yìí o àsáàfinra wa ṣe ẹyẹ pé tó ká ní nàìjíríà máa kárí lọ́gùn a ti gba àmàlàbí ẹgbẹ́ gèrè àtẹwédú sórí ẹ̀rí sakẹ́ni òtútù ti dé òtútù bíi ẹ má jẹ́ nǹkan yín ó kọjá bẹ́ẹ̀ n tí wọ́n fún wa nù pé tó bá ti dùn pínpínpín ni ká tó wá gbóúnjẹ àsáàwòjú ẹ sakẹ́ni ìwòjú ẹ òtútù lẹ ti rí tó mú sakẹ́ni yẹn o òtútù spain mi ò kanrú ẹ̀rí láyé mi ó burúkú jù bóyá ọdọ wa sì ń gbóná yí ẹni báyẹn tó oúnjẹ lẹ rí tí wọn gbédé yìí o gbogbo èrò mi tiẹ ni pé àárín ráìsì àtẹwà jẹ ká tiẹ fi jẹun sùn lálẹ àná ẹbẹ rí ṣe rí kinní ọhún ìkànnì bí ìgbé ọbọ yìí ẹ rí ẹwò nítojú mi rí nu nítà ń kó jẹnu mo ní sakẹ́ni a ti ń ṣe tipẹ́ ọwọ́ tẹ̀wá lédè sakẹ́ni gba kámú chipsi ló ń fi sẹ́nu wọ́n gbé kàn bó fún wa ni wọ́n ní bọ́gà bàbá ti jẹ chipsi tán ká fi bọ́gà lé ẹ wo eléyìí kọjọ ẹran kọjọ ṣẹrí à ń gbádùn nàìjíríà ẹ má jẹ ń tàn yín oúnjẹ ń bẹ lù wá oúnjẹ ń bẹ lù wá kárí àjò lè dàbí ilé aṣáǹjẹ bí àgbà ká mú. Tó àjẹun tán àwọlé lọ sùn àti jí láàárọ ìbà àárọ̀nù kí la tún fẹ́ jẹ a wá online bí wo láti ẹtí lè róúnjẹ nàìjíríà rà ọlọ́run ṣàṣẹ sakẹ́ni orí bì kan ó pè wọ́n bá wọn sọ̀rọ̀ tó àwa la fẹ́ múra òtútù pọ̀ o sakẹ́ni mo bí pé tí wọ́n ti bá sọ̀rọ̀ wọ́n ti dá lò a fẹ́ múra báyìí ká lọ jẹun oúnjẹ nàìjíríà la jẹ lónìí ń fún yín lábọ̀ lẹ́ta ẹ ṣeun.